Odiyo. Wọ́n yé mi bàbá. Ọ̀nà. Sorele. Ewé ejìrìn ni. Ejìrìn. Wọ́n máa ń gbó fún ibà. Ibà. Ó tún lè gbó tẹ́yìn bá ń dún yàn tẹ́yìn ó gbó ó ṣẹ́fún jẹ́dì ń yo. Máa fojú sí o. Máa fojú sí. Ìmọ̀ àbí ẹyọ lé ìrọ̀lẹ́ tó bá mọ̀. Bàbá yẹn. Ẹ gbàgbé. Odiyo. Gbogbo ẹ̀ ló ń yé mi. Sórí ewé ọ̀kan yìí. Ewé. Tọ́kẹ́ yìí. Lọ tí ẹ máa bọ̀. Ìkànnì. Ilé náà ń pè ní Akíntọ́lá. Ntọ́lá. O ti mélé mo ti sọ fún ọjọ́ òní. Akíntọ́lá rí. Ojú ẹsẹ̀ mo dá àwọn bàbá àgbẹ̀ gbogbo ẹ̀ ṣe sọ́nà mùlẹ̀ mi sáré sọ̀rọ̀. Òun náà ti gbó fún bà. Ó ti gbó fún bà. Ẹ bá mú. Ó ti gbó fún bà. Ẹ̀sìn ọ̀rọ̀. Sọ̀rọ̀ awéré ọ̀kan yìí. Ó ní tá fi ń ṣe àmọ́ ní sọ fún ọ. Ní sọ́kọ̀ rẹ̀ gan fún ọ torí mọ̀ ẹ̀yin ọmọ sí. Pẹ̀lú pẹ́pẹ́yẹ pẹ̀lú nǹkan ó ní tá ń lò fún. Bàbá ẹ máa ṣàlàyé gbogbo ẹ̀fẹ́. Ilé sọ fún ọ kì í ya àsìkò tí ń sọ fún ò tí ì yà. Sọ̀rọ̀ mi yọ ìgbọ́dọ̀ sọ fún ọ. Èmi náà kànjú mọ́ ìyẹn farabalẹ̀. Ó wà lọ sàlẹ̀ lọ́hùn ọlọ́ba ń já tanakoso. Ọlọ́ba ń já wa lọ́gbọ́. Ó tanakoso yàn ni o tanakoso kọ́ tanakajẹ ni kí lẹ́yìn ṣe ń bẹ̀ yẹn orí yín burú dandan. Kò ní dá fún ọ kò ní dá fún ọ tá a máa bá rẹ lẹ̀ orí ẹ̀ burú ni tá a ń gbé ẹ̀fọ́ tó ń dọ̀bẹ̀ òṣòro èmi. Mo fẹ́ yìnbọn. Jẹ́ba lè lọ. Kédérin. Bàbá o oògùn ọ̀fẹ́. Bàbá o ẹkùn. Oya bọ́tì. Bọ́tì. Yóò yí ọ. Gbèsè. Ẹyọ. Bẹ́ẹ̀ jẹ́lẹ̀. Ọ̀yẹ̀là bẹ́jà ńlá bá solómi àrílẹ̀ omi ọ̀yẹ̀là. Ọmọ tèmi èmi àsìgbà òrògùn alẹ́sù ọdún akiri jágbó ẹtù orí mi ò ní burú láéláé ìlà nítojú ìyá tiẹ̀ kò ìran kan nítojú ìyá tiẹ̀ wẹ̀wẹ̀ jẹ̀ ìbànújẹ́ ńláńlá ló jẹ́ fún mọ́jò tí tójú ojú òbí ọ̀rọ̀ alákejì ó nítojú mi kú. Fẹ́yẹ́ jẹ́lẹ̀ ẹ̀yọ́ ẹ̀yọ́ fẹ́yẹ́ jẹ́lẹ̀ ẹ̀yọ́ Èmi ló dé ẹkùnrin mo ṣe bá ní àgbàlagbà wà lọ́jà kórí ọmọ tuntun wọ. Ó ń pákórí ọmọ tuntun wọ dání eléyìí ládàá dídá yìí ó kì í bọ́ sí mi. Ó bá kì í bọ́ fún ọkọ. Òpònú ni ọ́. Kí ló fẹ́ sí? Òpònú ni ọ́. Ìbà kọjá ògbóró ìbà jògèdè ohun àgbàgbà ìbà àkọ́kọ́ dájú ayé tó kọ́ lé jẹ sórí òkúrú jájá lọ. Ó tó bẹ́ẹ̀. Ìbà lórí oníbà fi jẹ. Ó tó bẹ́ẹ̀. Arákùnrin sílẹ̀. Ẹni tí ọmọ ní níbi ní ìṣeré. Èèwọ̀. Èmi. Irọ́ ló pa. Ó gbìyànjú. Ẹ̀yin yá mi ò sọ ní mọ́nìkà. Apanimọ̀kú olókìkí òru. Ẹni ẹ̀fínàdì ẹ̀sìn mélòó dìde lọ́wọ́ ẹni. Abapafẹ́, abẹ́tẹ̀fẹ́, arọ́gbàsọmọ́balẹ̀. Orí adìyẹ burúkọ yẹn dúdú. Orí adìyẹ burúkọ mọ́ yọ̀ ọ́nú òrùn. Òní ló ráyé mọ́. Ẹni ẹ sọ̀rọ̀. Akẹ́kẹ́rẹ́ ní ká òkòkòrò ní ká ìkárì ká kẹ́rí òrìwọ̀ owó ọ̀tọ̀ ògiri táwọn ẹ̀wọ̀n láwọ̀ ooru. Ẹyin inú mọ̀lẹ́ ó gbóyin mọ́ kò gbóyin mọ́ ló ń sẹ́. Ilẹ̀. O ti forí tulẹ̀ agbọ́n. O di rẹ̀ ká gbọ́ ta ọ́. Ìwọ. Ikú kò gbọdọ̀ pa mí nítorí mo ti mọ orúkọ tí kú jẹ́ bẹ́ẹ̀ sì ni mo mọ orúkọ táyé jẹ́ ayé làgá àgàtà kákò wúwo ẹ̀rọ àdìbẹ̀. Ilẹ̀. Èmi àti ẹ
dáná ogun wá kí mọ ya gbọ́mi jàkálá kí mọ báwo ìṣòlẹ̀. o tó bẹ̀ sẹ́ bóyá gbà.